Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining Supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Nigeria Data Protection Bureau condemns CBN move to obtain bank consumers' social media handle. Pilgrims defy hot weather, ascend Mount Arafat for Hajj rite in Mecca. Kwara Muslims express mixed feelings towards this year's Eid al-Kabir celebration as cleric frowns at borrowing to buy Salaram. On the foreign scene, United Nations accuses Russia of executing 77 civilian detainees in Ukraine. And in sport, ex-Eaglets player jailed for rape in Denmark. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website to www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Just stay with us. Opportunity in this country. I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. The National Commission of Nigeria Data Protection Bureau, Dr. Vincent Olatunji, said it is unnecessary for the Central Bank of Nigeria, CBN, to request the social media handles of bank customers' data. Olatunji, who disclosed this during an interview on a national television program, noted that the newly signed Data Protection Act by President Bola Ahmed Tinubu is to protect the privacy rights of all Nigerians. Recall that the CBN mandated banks to obtain customer social media handle in its latest due diligence regulations 2023 report after President Tinubu signed the Data Protection Act to provide a legal framework for protecting individuals' personal information. Hundreds of thousands of Muslim pilgrims crowded Saudi Arabia's Mount Arafat today as more than 2.5 million pilgrims were expected to join the Hajj. As dawn broke, groups of worshippers recited Quran verses on the rocky rise where the Prophet Muhammad is believed to have given his final sermon. The ritual is the high point of the annual pilgrimage, one of the 5 pillars of Islam that officials say could be the biggest on record after 3 years of COVID-19 restrictions. And in Kwara State, as this year's Eid al-Kabir festival, which is celebrated annually by Muslims, is holding tomorrow, Kwarans have expressed mixed reactions towards the preparations put in place for the successful celebration of the Ileya festival. Some Muslims within Ilorin who spoke with Diamond FM correspondents lamented the state of hardship and the cost of goods like foodstuffs, clothing, rams and transportation. Ramsel Alabaika Abdul Qadri and a housewife, Lawal Oloyede Idayat, said there is increase in the price of transportation with foodstuffs and ram, adding that the increase in the price of things has little effect on the preparation for this year's Ileya festival compared to that of last year. Not that their wish. Some will not do this tomorrow. Some are in the clinic. That's what I was telling my children, that we should give thanks to Almighty God that we are still alive and we healthy. You understand. But when you are talking of, is it the ram? Now there is no tomato in the town. 70,000. Even if you have the 70,000, you cannot even see. Very scarce.
And what scarce is what you cannot see to buy. You have your money, you can't buy it. And we are cooking tomorrow for the festival. So it's incomparable. Another respondent, Mr. Yusuf and Serikis Khalifa, complained about the removal of fuel subsidy affecting everything to prepare for the celebration of the Ileya festival, adding that due to the hike in price of fuel, families' money than to spend money on transporting themselves to their homes for celebration. There's a kind of a big change. Should I even call it changes? Because I think things are so on the high side. Should I call it sumptuous? Because I was here yesterday, this very place where they say ram here. I came here to buy a ram here, but you know, it's not even affordable. Anyway, it's more ram like it's just like a ghost. They call it as in 70,000 naira. One I even think maybe it's kind of presentable. It was like 170,000 naira. So you have to leave here for QC. The one I bought yesterday, it's just kind of manageable. I bought it for 100,000 naira. And you know, it's kind of, it's very unusual. As of this morning, reports confirmed that there were struggles among Nigerian Muslims to meet up with the expectation of the Eid celebration. Still on the Eid celebration, Muslims have been cautioned against engaging in borrowing to fulfill the religious obligation of sacrificing an animal during Salah. This was contained in the Eid message by the Chief Imam of Arazak Mosque at Tanke in Ilorin, Malam Muhammad Adewoyin, describing the act of sacrificing an animal during Salah as a symbol of obedience and devotion to Allah. The cleric, who is also the principal assistant registrar of the University of Ilorin, said it is common knowledge that celebrating with friends and family during the Salah period is Islamically recognized. And in Osun State, the Osun State government said the free train service for this year's Ileya festival will not hold due to a train accident around Abeokuta Lagos Old Gauge line. In a statement by the Permanent Secretary, Ministry of Commerce, Industries, Cooperatives and Empowerment, Kehinde Odediro, the government noted that the accident affected part of the train track, halting any train movement on the Lagos-Abeokuta line. It further added that the Nigerian Railway Corporation (NRC) has commenced repair and rehabilitation work for the damaged part of the track. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. Ilorin, we take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, the United Nations has accused Russia for summarily executing 77 civilians being held in subjective detention during its war in Ukraine. According to a United Nations report released today, the United Nations Human Rights Monitoring Mission in Ukraine has documented 864 individual cases of random detention by Russia, many of which also amounted to enforced disappearances. It was reported that 72 men, 5 women were detained, while 2 males died as a result of torture, inhumane detention conditions, and denial of medical care. And in the exciting world of sports, Danish court has sentenced former Golden Eaglet star and FC Copenhagen of Denmark forward Akinkumi Amo to 1 year in prison for sexual assault. The Copenhagen District Court sentencing magistrate confirmed Amo's sentence after he was found guilty of all 3 charges. Amo, who was given a 1-year jail term by the Copenhagen for sexual assault, has promised to appeal the decision of the court. And that's it in the not so exciting world of sports this afternoon. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Nigeria Data Protection Bureau condemns CBN's move to obtain bank consumers' social media handle.
Pilgrims defy hot weather, ascend Mount Arafat for Hajj rite in Mecca. Kwara Muslims express mixed feelings towards this year's Eid al-Kabir celebration as cleric frowns at borrowing to buy salaram. On the foreign scene, United Nations accuses Russia of executing 77 civilian detainees in Ukraine. And in sports, ex-Eaglets player jailed for rape in Denmark. Did you know? Today marks the day of Arafah 1444 AH. Pilgrimage is one of the pillars of Islam, so today, the day of Arafah holds much weight for Muslims across the world. Diamond FM says, as Muslims celebrate Eid al-Kabir tomorrow, let the teachings of the season reflect in your actions towards your relatives and neighbors for a better society. You can download our app Diamond FM on Google Play Store and iOS Apple Store or stream live on Radio Garden via Diamond 887 FM. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091-606-27526. The news on the hour was edited by Mukhtar Ajay. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. To have a lovely rest of the day. Diamond FM, your one-stop dial. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Lọ́dún tá a wà yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì concept tó wà ní Suite 8 Legislative Quarters along Yidi Road Ìlọrin. Telephone 08052888552. Tí Pọ́ǹpì concept developer that cares. Kílẹ̀ tí rí o, ẹ̀yin ará mi, kàṣàkàṣà ń bọ̀, bàbá kéṣekéṣe. Ètò ìròyìn àtòrí àdídùn tí wàá ní ṣe. Àwa lápèdè máma pé tàná. À ń fojoojúmọ́ jọjú létí aráyé gbogbo. Àtàwọn yọ̀ fáà bàdà. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn àkójọpọ̀ ilé wa tòní. Àjọ tó ń dáàbò bo àkọsílẹ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà bẹnu àtẹ́lu ìgbésẹ̀ báńkì àpapọ̀ ilẹ̀ yìí láti máa gba àgbálẹ̀ ojú òpó ayélujára àwọn oníbàárà wọn. Àwọn onílẹ̀ mímọ́ hajj kọtíkún sí ojú ọjọ́ ọgbà bẹ́ẹ̀ ni wọ́n gùn lé orí òkè àràfá fún ẹ̀tọ́ ṣíṣe ti ilẹ̀ mímọ́. Ní ìpínlẹ̀ Kwara onírúurú ìrírí àti ìwòye àwọn mùsùlùmí ó ní wọ́n kọ sí àyájọ́ ọdún iléyá tọdún yìí ọgbà bẹ́ẹ̀ ni ìmáàmù àgbà kan ó korojú sí ìwà ẹ̀yáwó láti fi ra ẹran ọdún.
nílẹ̀ òkèrè àjọ ìṣọ̀kan àgbáyé bẹnu àtẹ́lù Russia lórí àwọn ará ìlú 87 tí wọ́n dá sí àtìmọ́lé ní Ukraine. lábala ìròyìn eré ìdárayá fún tòní wọ́n ti ní kí agbábọ́ọ̀lù ọmọ ikọ̀ Eaglet tẹ́lẹ̀ rí lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún kan jura lórí ẹ̀sùn ìfipábánilò. ẹ ṣé bí ẹ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní. ẹ má gbàgbé pẹ̀lú irú agbọ́ lórí àtẹlùjára www.diamondfm.net tàbí ní àwòká YouTube Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Oladipupo Ruth Àṣàbí ló kọ mi. Ta ni mọ̀lá tó ti gbé ilẹ̀ yẹn lọ dà sójú agbára. Bàbá Tanímọ̀lá ẹ ti gbàgbé pé ẹni ní kílẹ̀ ayé ó da ó nìkan kọ́ ni yóò jèrè ẹ bẹ́ẹ̀ sì nílé ayé òdùn fẹ́nìkan ṣoṣo ẹ kúkú mọ̀ pé ẹ sì mọ̀jà gbàgbé pípẹ́ àgbàrá a máa gbé tọmọdé àtàgbà lọ ẹ sá fún ilẹ̀ dídà sójú àgbàrá. Ilẹ̀ dídà sójú àgbàrá kò dára káyé fọwọ́ ara wa ṣera wa. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ẹ káàbọ̀ padà ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. kọmíṣánná àpapọ̀ fàjọ èyí tí ó wà nígbẹ̀nu àkọsílẹ̀ pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà ọ̀mọ̀wé Vincent Ọlátúnjí ó ní ó ti ṣe lálàyé wípé kò pọn dandan fún báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà CBN láti béèrè fún àkọsílẹ̀ ojú òpó ayélujára àwọn oníbàárà wọn tí wọ́n bẹ ní ilé ìfowópamọ́. Ọlátúnjí òní ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ètò kan èyí tó wáyé ní iléeṣẹ́ móhùnmáwòrán kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ ilé wa. Ó wòye ọ̀rọ̀ náà wípé ó jẹ́ ọ̀kan pàtàkì lára àbá tuntun èyí tí Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ buwọ́lù tó sì ní ó jẹ́ ohun tí yóò dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó bá gbàgbé ṣáájú ní báńkì àpapọ̀ ilẹ̀ yìí ti kàn pa fáwọn ilé ìfowópamọ́ gbogbo láti mọ̀ ṣe àgbálẹ̀ nípa àwọn oníbàárà wọn èyí tó ní ó jẹ́ òfin tuntun tí wọ́n ṣàgbékalẹ̀ tí wọ́n sì gbọ́dọ̀ tẹ̀lé fún tọdún 2023 lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó buwọ́lù àbá náà tán. Ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún àwọn mùsùlùmí ó ní wọ́n lu orí òkè àràfà Saudi Arabia pa ò lónìí nígbà tí ìrètí wà wípé àwọn èèyàn tí wọ́n lé ní mílíọ̀nù 2 ni wọ́n darapọ̀ pẹ̀lú àwọn èèyàn náà ní ilẹ̀ mímọ́ hajj. Ogunlọ́gọ̀rọ̀ àwọn èèyàn ó ní wọ́n ń ka Quran lábala o nígbà tí wọ́n ní ìgbàgbọ́ wípé òjíṣẹ́ Ọlọ́run Muhammad yóò kásẹ̀ àdúrà wọn lẹ̀ pẹ̀lú wàásù. Onírúurú ìròyìn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi síta ní ilẹ̀ mímọ́ hajj ọ̀hún. Ìrúbọ náà ó jẹ́ èyí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tó sì jẹ́ òpó kan nínú òpó 5 ẹ̀sìn Islam tí yóò sì tún jẹ́ èyí tí àkọọ́lẹ̀ wà fún wípé èrò rẹ̀ ó pọ̀ ju àwọn tí wọ́n gùn lé ilẹ̀ mímọ́ hajj láti ọdún 3 sẹ́yìn lọ. Bí pọ̀pọ̀ sísìn ọdún iléyá tọdún yìí ṣe lu gbogbo ìgbòrúpa jákèjádò orílẹ̀-èdè lágbàńláyé èyí tí yóò wáyé ní ọ̀la. Onírúurú ìhà ní àwọn èèyàn ìpínlẹ̀ Kwara ń kọ sí ìgbáradì ọdún iléyá ti ọdún yìí kí ó lè jẹ́ aláṣeyọrí. Àwọn mùsùlùmí kan nílùú Ìlọrin tó bá aṣojúkọ ìròyìn iléeṣẹ́ Diamond FM sọ̀rọ̀ lónìí ó ké gbàjarè lórí báwọn nǹkan ṣe gbówó lórí, pàápàá àwọn nǹkan tẹnu ń jẹ bíi aṣọ, àgbò àti owó ọkọ̀. Làbákà Abdulkadir àti ìyá ilé kan arábìnrin Lawal Olóyèdé Idiat ó sọ ọ́ di mímọ̀ wípé ń ṣe ni gbogbo nǹkan gbówó lórí ju ti àtẹ̀yìnwá èyí tí ó ń tì ń dá ìbẹ̀rù bojo sọ́kàn àwọn aráàlú fún ti pọ̀pọ̀ sísè ọdún iléyá ọdún yìí. Ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe wí. A dúpẹ́ fọ́lọ́run ọdún eléyìí tó tún bá wa láyé. Nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ní àwọn ọdún tó kọjá lọ. Ní ọdún tó kọjá lọ gbogbo àwọn nǹkan tá a ṣe ń ra kò sí ìwọ̀n tó tọdún yìí nǹkan ti wọ́n. Àwọn ọlọ́jà ní pé táwọn bá fẹ́ gbé mọ́tò lọ bí táwọn ti máa rajà owó epo ti wọ́n, gbogbo ẹ̀ náà kó nǹkan tí ó jẹ́ kí ọjà wọ́n. Gbogbo àwọn aṣọ tá à ń rà tẹ́lẹ̀ lówó kékeré ìsín báyìí tó bá lówó lọ́wọ́ dáadáa ò ní raṣọ ọdún. Àmọ́dé a dúpẹ́ fọ́lọ́run pọ́dún yẹn bá wa láyé. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà Ọ̀gbẹ́ni Yusuf àti Sẹ́ríkì wọ́n ṣe lálàyé wípé ọ̀ranyàn
ó ní ó jẹ́ fún gbogbo àwọn mùsùlùmí pátá láti ṣe àjọyọ̀ pọ̀pọ̀ sísìn ọdún iléyà àmọ́ tí wọ́n ní gbogbo nǹkan ló gbówó lórí o tí wọ́n sì ní ó ń dá ebu ẹ̀yìn bá ọkọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí àti pé láti pàṣẹ bẹ́ẹ̀ ó jẹ́ èyí tí yóò jẹ́ ìbànújẹ́ fún gbogbo àwọn mùsùlùmí pátá látàrí bí owó kò ṣe sí níta lásìkò tá a wáyé ẹ jẹ́ ká gbọ́ bó ṣe wí síwájú sí i. gbogbo ọ̀rọ̀ ọjọ́ ọdún yìí mo fẹ́ lè sọ pé mi ti witness ìwé lè rí because epo yẹn kò sí nǹkan tí yóò affect even aṣọ àtóúnjẹ táwọn rà gan kò sí nǹkan tí ẹran ọdún yìí nǹkan táwọn rà tẹ́lẹ̀ bóyá bíi like 70 tẹ́lẹ̀ wọ́n tà ní bóyá 150 200 so gbogbo nǹkan ló affect àwọn gan àwọn tó dẹ̀ máa rà náà epo táwọn náà dẹ́gbà àwọn náà rówó àwọn táwọn rà náà àti rà náà nígbà tí wọ́n lè rówó tán máa fi rà àlemu wọn tẹ́lẹ̀ pé àìdíta wọn yẹ ká ti lọlé yẹ ká ti tẹnu tán ká ti lọlé ẹwà wà ń bí nìyí àwọn ojú Ọlọ́run kọ́ lọ́n ṣàánú wa. àwọn èèyàn náà fìdí ẹ̀ múlẹ̀ pé yíyọ tí wọ́n yọ owó ìrànwọ́ orí epo olóṣì àkóbá fún àwọn nǹkan tẹnu ń jẹ lásìkò pọ̀pọ̀ sísìn ọdún iléyà yìí ìwádìí àwọn oníròyìn fi hàn wípé onírúurú ìwòye àti ìyà ó ní àwọn múmìnì àti múmìnì òdodo tó fi mọ́ àwọn èèyàn ìlú Ìlọrin ni wọ́n kọ sí àyájọ́ ọdún iléyà tọdún yìí. wáyọ̀ àwọn múmìnì àti múmìnì òdodo ó ní wọ́n ti gbà nímọ̀ràn láti má ṣe dábàá ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà ó fún tí pọ̀pọ̀ sísìn ọdún iléyà èyí jẹyọ nínú àtẹ̀jáde tí ìmáàmù àgbà ti mọ́sálásí Al-Razak tó wà ní Táǹkẹ̀ nílùú Ìlọrin Málámù Muhammed Adéwọyìn fi síta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú èyí tó fi sọ̀wọ́ sí àwọn múmìnì àti múmìnì òdodo pátá tó sì ṣe àpèjúwe ìrúbẹran fún ọdún iléyà gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìgbọràn àti ìfarẹnijì fún Ọlọ́run Allah. Ìmáàmù àgbà ọ̀hún títún ṣe olùrànlọ́wọ́ ọ̀gá àgbà iléèwé gíga tìlú Ìlọrin sọ di mímọ̀ wípé ohun tó mú ọgbọ́n lọ́wọ́ ó ní kí a ṣe pọ̀pọ̀ sísìn ọdún iléyà pẹ̀lú àwọn ẹbí ará ọ̀rẹ́ àti ojúlùmọ̀. wáyé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe lálàyé wípé ọkọ̀ rélùwé ọ̀fẹ́ kò ní sí fún ọdún iléyà tọdún yìí látàrí ìjàmbá ọkọ̀ rélùwé kan èyí tó wáyé lópòpónà Abẹ́òkúta sí Èkó tí ó jẹ́ ìrìn àjò tí ó jẹ́ ìrìnnà ti àtijọ́ àpilẹ̀kọ kan èyí tó tọ̀dọ̀ akọ̀wé àgbà ní iléeṣẹ́ ìjọba fọ́rọ̀ káràkátà àtàwọn iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìrónilágbára ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀dẹ́dìran tí wọ́n fi síta ṣe lálàyé wípé ìjọba wòye pé ìjàmbá ọkọ̀ náà ó ní ó ṣe àkóbá sí àwọn apá kan níbi ìlà òpópónà ọkọ̀ rélùwé ọ̀hún léyìí tí ó ṣe àkóbá fún ètò ìrìnnà ọkọ̀ rélùwé láàrin Èkó sí Abẹ́òkúta ó ṣe àfikún rẹ̀ wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìrìnnà ti ojú rélùwé NLC ti bẹ̀rẹ̀ iṣẹ́ àtúnṣe sáwọn apá ibi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti wáyé. bí ẹ̀yin bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ròyìn lẹ́wà lè ń tẹ́tí sí láti kàn ní Diamond 8.7 FM nílùú Ìlọrin ìyókù ìròyìn ọ̀hún tilẹ̀ òkèèrè àti eré ìdárayá ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. ẹ káàbọ̀ padà bí ẹ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ròyìn lẹ́wà lè ń tẹ́tí sí láti ìkànnì Diamond 8.7 FM nílùú Ìlọrin ìyókù ìròyìn rèé. nílẹ̀ òkèèrè àjọ ìṣọ̀kan àgbáyé ni wọ́n ti nìkan lébù sí Russia lórí ìdájọ́ tó gbé kalẹ̀ fáwọn ará ìlú tí wọ́n tó 180 níye o àti bó ti sọ wọ́n sí àtìmọ́lé láàkó ogun tó gbóná jìnrìnjìnrìn ní Ukraine gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àjọ ìṣọ̀kan àgbáyé fi síta lónìí ẹ̀ka tó wà fọ́rọ̀ ọmọnìyàn nínú àjọ ọ̀hún tó sì ń tọpinpin ìṣẹ̀lẹ̀ Ukraine ó ní wọ́n ṣe lálàyé wípé àkọlé àwọn èèyàn tí wọ́n tó 500 tí Russia dá sí àtìmọ́lé láì ṣe ohunkóhun ìròyìn fi kún wípé àwọn ọkùnrin 72 tó fi mọ́ àwọn obìnrin 5 nígbà tí àwọn 2 ti dágbére fáyé o látàrí ìyàjẹbó lórí èyí tí wọ́n fi ń jẹ wọ́n àti àìfàyègbà ìtọ́jú ìlera wọn ó ní wọ́n ṣe àkọlé wọn tí wọ́n jẹ́ òtún tuntun tí Russia dá sí àtìmọ́lé.
lábala ìròyìn eré ìdárayá fótó ní ilé-ẹjọ́ Danish ti rán Akínkúnmi Àmọ̀ó lọ sí ẹ̀wọ̀n ọdún kan o fún ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìfipábánilò. Akínkúnmi Àmọ̀ó tí ń ṣe ìràwọ̀ ikọ̀ Golden Eaglet tẹ́lẹ̀ rí ó ní wọ́n ní kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún kan jura gẹ́gẹ́ bí adájọ́ ilé-ẹjọ́ magistrate ṣe fìdí ẹ̀ múlẹ̀ kí fi hàn pé ọkùnrin ọ̀hún ó jẹ̀bi ẹ̀sùn oníga mẹ́ta èyí tí wọ́n fi kàn án. ọgbà bẹ́ẹ̀ ni Àmọ̀ó jẹ́jẹ́ àti gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ lórí ẹ̀sùn náà. èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa tòní ká tó mọ lọ ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. a ti mọ àfihàn pé àjọ tó ń dáàbò bo àkọsílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà bẹnu àtẹ́lu ìgbésẹ̀ báńkì àpapọ̀ ilẹ̀ yìí láti mọ̀ ṣe àgbálẹ̀ ojú òpó ayélujára àwọn oníbàárà wọn. bẹ́ẹ̀ náà làwọn àfihàn pé àwọn onílẹ̀ mímọ́ hajj kọtíkù sí ojú ọjọ́ ọgbà bẹ́ẹ̀ ni wọ́n gùn lé orí òkè àràfá fún ẹ̀tọ́ ṣíṣe ní ilẹ̀ mímọ́. ìyí ní ìpínlẹ̀ Kwara amúhàfin pé ní irú ìhà àti ìwòye ní àwọn mùsùlùmí kọ sí àyájọ́ Iléyá tọdún yìí ọgbà bẹ́ẹ̀ ni ìmáàmù àgbà kan kò ròjó sí ìwà ẹ̀yáwó láti fi ra ẹran ọdún. lábala ìròyìn tilẹ̀ òkèèrè àjọ ìṣọ̀kan àgbáyé bẹnu àtẹ́lu Russia lórí àwọn ará ìlú 17 tí wọ́n dà sí àtìmọ́lé ní Ukraine. lábala ìròyìn eré ìdárayá fún tòní wọ́n ní kí agbábọ́ọ̀lù ọmọ ikọ̀ Eaglet tẹ́lẹ̀ rí lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún kan jura o lórí ẹ̀sùn ìfipábánilò. ká tó mọ lọ ẹgbẹ́ iṣẹ́ pàtàkì ta ní fún yín yìí ń jẹ́ mọ̀ wípé òní jẹ́ ọjọ́ òkè àrífà gígùn tó sì jẹ́ òpó kan nínú ẹ̀sìn Islam. ọjọ́ àrífà jẹ́ ọjọ́ tó lágbára fáwọn múmìnì àti múmìnì òdodo jákèjádò orílẹ̀-èdè lágbàńláyé. iléeṣẹ́ Diamond FM sọ lónìí wípé bí àyájọ́ Iléyá yóò ṣe wáyé ní ọ̀la ẹ jẹ́ kí ẹ̀kọ́ taríkọ́ lára òjíṣẹ́ Ọlọ́run tó ṣe àtọ́nà Iléyá kó mọ jẹyọ nínú ìṣe wa àti sí àwọn amúlétì wa. bóyá lóhunkóhun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀dọ̀ yín tẹ́bi tó alẹ́ sí ẹ pè sí ojú òpó tó lu já ẹ̀ka yàrá ìròyìn iléeṣẹ́ wa 09160627526. Mukhtar Ajẹ́lọ́gbọ́n ni olóòtú Oladipupo Ruth Àṣàbí ló kọ mi. ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí ìkànnì tó tàwọn yọ yìí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Na him be the best, you make una dey hear am.